ìbà lọ́wọ́ àkọ́dá, ìbà lọ́wọ́ àṣẹ̀dá àdẹ́dá. ìbà ọba Èdùmàrè ọba dániwáyé. ọba tí ń bẹ nígbà tí bẹ̀bẹ̀ ń bẹ, ọba tí ó sì tún wà nígbà tí bẹ̀bẹ̀ ò ní sí mọ́. kábíyèsí Elédùmarè, kábíyèsí ọba Èdùmàrè. mo kí ìlọ́kùnrin, mo kí ìlóbìnrin, mo kọ́mọdé ilé bẹ́ẹ̀ mo kágbà, mo kẹ́ni rírí, mo kẹ́ni tí ì rí, mo kẹ́ni mo mọ̀ tí ì mọ̀ kọ wọn. ṣé òkú nìkan níyàn máa tiẹ̀ lódì? ìgbà tí ìlú lódì lé ń kọ́, èmi ni wọ́n fòlòdì sí lójú òde. èmi a máa gbájé sí ni mí ohun ò tí ì mọdẹ, bẹ́ẹ̀ àgbò ìsín ni mí hun ò ní rọ̀rọ̀. mo ṣẹ̀ṣẹ̀ ń jánu bọ̀ ní bí àkẹ́sí ọkọ́ tuntun. ọ̀rọ̀ mi wá dọwọ́ Olódùmarè. mo tún kí wa káàbọ̀ sórí àkọ́tún ètò yín, ètò wa ẹṣin ọ̀rọ̀. níbikíbi tẹ́ ẹ bá láǹfààní láti gbọ́ wa, níbikíbi tó wọ́jà ìkànnì yìí bá ń fẹ́ dé, nílé lóko lódò lẹ́yìn odi, òde ètò ẹṣin ọ̀rọ̀ lẹ́wà. ẹṣin ọ̀rọ̀ lètò, ètò lẹ́ṣin ọ̀rọ̀. fún ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́ wa fúngbà àkọ́kọ́, orí ètò ẹṣin ọ̀rọ̀ náà láti mọ̀wé wá tà sí ń kọ́ra wa ní ẹ̀kọ́ kan àbí òmíràn. ẹ wá nǹkan fìdílé kẹ́ ẹ tún bá wa jẹ ládùn òwe wa tòní. òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. bọ́rọ̀ bá sọnù, òwe la fi wà. òwe wa tòní rèé: bá òkú iṣẹ́ ò tán, bẹ́ẹ̀ kúkú ni bá òkú iṣẹ́ ò tán. kí leléyìí túmọ̀ sí? èyí túmọ̀ sí pé bá a bá ń ṣe nǹkan tí kò tí ì rí bá ti fẹ́, yìí ò sọ pé òpin rẹ̀ nìyẹn nígbà tá a bá sì wà láyé tá a sì ń mí òkè mí lẹ̀. ilé ayé tá a wà yìí ó lọ sí wá lọ sẹ́yìn ni. gbogbo tá a bá rí ká máa là kọjá fúngbà díẹ̀ ní gbogbo nǹkan ló nígbà àtàsìkò. bá òkú iṣẹ́ ò tán o, ẹni bá kú ní tiẹ̀ pin. bá a bá sì wà lókè èrùpẹ̀ yìí, ẹ jẹ́ á tẹ̀síwájú nínú ìgbìyànjú, torí pé àmọ̀gbà tó bẹ Èdùmàrè tí ó dé gbìyànjú wa ládé. àmọ̀ràn wa ni pé gbogbo ohun tá a bá ń ṣe, ẹ jẹ́ á túbọ̀ túmọ̀ gbìyànjú sí i. ẹ jẹ́ á túbọ̀ máa gbìyànjú sí i. torí pé bóòlì ṣe rí ọ̀la lè má rí bẹ́ẹ̀. ló mú babaláwo dífọ́ ojoojúmọ́. òwe wa tòní rèé o: bá òkú iṣẹ́ ò tán. gbogbo ojú tó ń wò mí, ohun tí ẹ bá rí kẹ́ ẹ máa là kọjá. ó di dandan yóò dópin lọ́jọ́ kan. ẹ má jà káàrí ọkàn torí pé bá òkú iṣẹ́ ò tán. òwe wa tòní rèé o: bá òkú iṣẹ́ ò tán. níbí báyìí náà láti máa ṣẹnu dédé síbí lórí ètò lónìí. lágbádé Ìdùmarè, ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. gbogbo wa láṣẹ Ìdùmarè, àní dẹni àgbéká, àní dẹni wọ́n ń dúró dìgbàdìgbà. tó bá tún dọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ pàdé mi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, RMA bàbá Yorùbá, lórí ètò ẹṣin ọ̀rọ̀. bákan náà ẹ máa bá wa fún ètò yìí ká, ẹ jẹ́ kó rìn jìnnà. RMA bàbá Yorùbá TV.